ológbò tí ò kú ò nílé epo ló fi ń jẹ̀kọ. Ìwọ wá sọ̀rọ̀ ẹnu ẹ kí ló dùn ẹ́ kàkàkà. Wá sọ̀rọ̀ ẹnu ẹ kí ló dùn ẹ́ kàkà. Ẹ wá ká sọ̀rọ̀ ara wa kó má. ọmọ Ògúndìran ajá tá a bá finú hàn ajá ń sinwín káàkiri ìdí rẹ̀ ọ̀mọ́lẹ̀. àgùntàn gbọ̀lọ̀jọ̀ tá a bá tún finú hàn àgùntàn ya apọ̀dà. ológbò tá a bá tún finú hàn ológbò tó jẹ́ aláròkiri. Ọmọ wa sọ̀rọ̀ ẹnu ẹ ìyàwó fèsì sí o. Ìyàwó sọ̀rọ̀ ẹnu ẹ ọmọ wa fèsì ó sì. tídì rẹ̀ ò sì mọ́lé. ìgbà báyìí náà ni bàbá gbọ́migbọ́mi. ìgèrè tẹ́ẹ̀rí yìí ni bàbá wọ́dòwọ́dò.